Ó ṣeé ṣe kí ìjà kó ṣẹlẹ̀ láàrin olórí oko orílẹ̀-èdè Nàìjíríà Ààrẹ Bọ́lá Ahmed Tinubu àti ọkùnrin tó lówó jù ní orílẹ̀-èdè Nàìjíríà àti gbogbo ilẹ̀ adúláwọ̀ ìyẹn Alhaji Aliko Dangote pẹ̀lú bí àṣírí ṣe tú wípé Ààrẹ Bọ́lá Ahmed Tinubu ó ti pàṣẹ fún àwọn tí ó ń mójútó ọ̀rọ̀ epo rọ̀bì lórílẹ̀-èdè Nàìjíríà pé kó má ṣe wojú uche ẹnìkankan o, kí wọ́n má ṣe wò pé bóyá ẹnìkan lówó lágbára tàbí bó súnmọ́ ohun tó bá ti tọ́ tó ti yẹ tí ó sì dára fáwọn mẹ̀kúnnù ọmọ Nàìjíríà ẹni kí wọ́n ṣe. Èyí tó jẹ́ pé ìgbésẹ̀ tí ìjọba Tinubu fẹ́ gbé lórí ọ̀rọ̀ tó sọ yìí a gbọ́ pé ó ṣeé ṣe kó mú òun àti Alhaji Aliko Dangote kó mú wọn kọlu ara wọn kan forí gba ìrí. Ǹjẹ́ kí ni nǹkan ọ̀hún? Ọ̀rọ̀ lórí epo pẹntiróòlù tí a máa ń lò lórílẹ̀‐èdè Nàìjíríà ní tẹlifíṣàn Yorùbá Tòótọ́ gbọ́ pé látìgbà tí owó epo pẹntiróòlù tó ti lọ sókè tí iléeṣẹ́ Alhaji Aliko Dangote tó ń jẹ́ kó di mímọ̀ pé ogun orílẹ̀‐èdè Amẹ́ríkà àti Iran pẹ̀lú Israel ló jẹ́ kí owó epo wọn. Ṣùgbọ́n ní báyìí tí ogun náà tán ti parí ẹ̀ tí orílẹ̀‐èdè Amẹ́ríkà àti Iran ti tọwọ́ bọ ìwé àlàáfíà tí ò sí ìfẹ̀míṣòfò ìtàjẹ̀sílẹ̀ mọ́ níbẹ̀, ọ̀pọ̀ ènìyàn rò pé owó epo tó ti lọ sókè yóò tún padà já wálẹ̀ nítorí pé ọ̀rọ̀ ní tí wọ́n fẹ́ jẹ́ kí owó epo náà kí ó lọ sókè tẹ́lẹ̀ òun náà ni wípé ogun wà láàrin orílẹ̀-èdè Iran àti Amẹ́ríkà. Ṣá pẹ̀lú gbogbo eléyìí níṣe ni epo máa kọ̀ láti wálẹ̀ láti bí ọ̀sẹ̀ kan sí méjì tí ogun Iran àti Amẹ́ríkà tí ó ti parí tí wọ́n ti ṣí odò Strait of Hormuz tí wọ́n máa ń kó epo pamọ́ sí ní agbègbè Iran táwọn orílẹ̀-èdè àgbáyé tó máa ń gbà kọjá láti gba epo wọn. Ṣá níṣe ìní ọ̀rọ̀ yìí ìní a gbọ́ pé kò dùn mọ́ Tinubu nínú nítorí pé ó fẹ́ kí owó epo wálẹ̀ nígbà tí Dangote tí ò sì já owó epo ẹ̀ wálẹ̀. A gbọ́ wípé nǹkan tí Tinubu tó ti pàṣẹ báyìí èyí tó ṣeé ṣe kó jẹ́ kí òun àti Dangote kan kọlu ra wọn ni pé kí wọ́n fún àwọn aládàáni náà ìyún àwọn iléeṣẹ́ epo míì láàyè láti lọ máa kó epo pẹntiróòlù tó wọlé, èyí tí ó ṣeé ṣe kó jẹ́ pé wọn yóò dín ju ti Dangote lọ láti lè jẹ́ kí Dangote kó náà fi agídí kó fi dá owó ọjà padà. Tá a sì gbọ́ pé ọ̀rọ̀ yìí ó ń gan ìní ó ṣeé ṣe kó dá àárín Tinubu àti Dangote rú. Lọ́nà tí wípé Dangote ó ti gbé ìjọba Nàìjíríà lọ sí ilé ẹjọ́ tẹ́lẹ̀ lórí àwọn tí wọ́n lọ ń kó epo wọlé sórílẹ̀-èdè Nàìjíríà nítorí tó sọ nínú àwíjàre wípé níwọ̀n ìgbà tí òun ti kọ́ ilé ìfọpo tí ilé ìfọpo òun sì kójú òṣùwọ̀n dáadáa, orílẹ̀-èdè Nàìjíríà ló yẹ káwọn mákẹ́tà àti máa bá òun ra epo, kò yẹ kí wọ́n máa lọ fi owó òun kan máa fi ra nǹkan míì níta gbangba.